Ẹ̀yin ènìyàn wa, kí ni guinea worm ní èdè Yorùbá? Guinea worm ní èdè Yorùbá. A. Aràn. B. Ìfun. D. Ọgbẹ́ inú. E. Ibà. E. Sòbìà. A. Aràn. B. Ìfun. D. Ọgbẹ́ inú. E. Ibà. E. Sòbìà. Èwo ni ìdáhùn gbogbo ẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Bí bá wá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa tari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.